That is to tell you that it's Ogbe sa ogbe su adua gbere ni tu no ma ro laro kin gbere ọ̀fà ti sin sọdún tó bá di lámọdún mama wọ̀ ní titin gbere ọ̀fà ti sin sọdún bí àpáta ni èsè dẹ̀kó nǹkan tó sí adua méjì kókó wò rí tí tọkùn òun ní díjí kan ò sí o ọmọ ẹni díjí ẹnu tètè yín lódò ní ọ̀pọ̀ ọmọ rere wálé adua mo bẹ lẹ́jọ́ èrè ọ̀pàdé wọ́n bẹ lẹ́jọ́ rírọ̀ ọjàre ẹ bá mi dìpọ̀ pé rí mi lọ́jàre pé rí mi iṣẹ́ ọwọ́ rẹ lọ lẹ́bí jẹun pèrè yẹn ní ọmọ tí ẹ gbà adúwà fún mi láti lọ bá wọn múlẹ̀ láì sọ́kọ́ kì í pẹ́ owó ọ̀nà ìgbìn arábà ní jàbùtú rogbo lè rọ̀ ọkọ̀ nífẹ̀ẹ́.